bàbá lókè, bàbá lókè, bàbá lókè, mo ti dé o. Bàbá lókè, bàbá lókè, bàbá lókè, mo ti dé. Mo wá gbàre mi, mo wá gbowó tèmi Olúwa, mo wá gbọmọ tèmi, mo wá gbà láàfíà tèmi. Kí ni ìwọ fẹ́ máa sọ tiẹ̀? Olúwa check in láti promise mi, ó yá ẹgbẹ́ lé mi lọ́wọ́. Ẹni kí n béèrè nǹkan tí bá fẹ́ lọ́wọ́ bàbá lórúkọ Jésù. Ẹ lè máa ṣe kalẹ̀ bàbá lórúkọ náà. Ẹni pé títí ìjà àkókò èmi sì béèrè nǹkan, ó ní kí n béèrè pé wọ́n ò rí gbà kí ayọ̀ mi pè mí kú. Olúwa mo wá gbàre tèmi. Bàbá lókè àjọkọ, bàbá lókè, bàbá lókè, bàbá lókè, mo ti dé o Jésù. Bàbá lókè, bàbá lókè, bàbá lókè, mo ti dé. Mo wá gbàre mi, mo wá gbowó mi, mo wá gba contract ńlá tẹ promise mi, mo wá gbọ́ ọmọ tèmi, mo wá gbà láfíà tèmi, mọ́tò tuntun, idea tuntun, connection tuntun, ohun gbogbo tá a fi ń ṣayé. Olúwa gbélé mi lọ́wọ́, mo wá gbà tèmi. Bàbá mo dé o, mo wá gbàre tèmi, mo wá gbowó tèmi, mo wá gbọ́mọ tèmi, mo wá gbà láfíà tèmi àtẹ̀mí gígùn. Gbàdúrà fún mi, má jẹ́ kí n lọ lọ́fọ̀. Gbàtí mo ṣúná ìwọ̀n lọ fọ́nà mi ṣe báyìí. Bàbá gbọ́ àdúrà mi, bàbá mo dé o, bàbá mo dé o, mo wá gbàre tèmi. Gbàdúrà fún mi, má jẹ́ kí n lọ lọ́fọ̀ Jésù. Gbàtí mo ṣúná ìwọ̀n lọ fọ́nà mi, bàbá gbọ́ àdúrà mi. Jésù kó rè dà sílẹ̀ mo wọ́n rò mọ́ kó tiẹ̀, ó kówó dà sílẹ̀ mo ó kọ́ ọmọ dà sílẹ̀ mo ó kó àlàáfíà sílẹ̀ mo iṣẹ́ ọmọ mo kọ́ńtrátì ńláńlá, ṣẹ́ẹ̀kì ńlá, owó tabua mo ó kọ́ ọmọ sílẹ̀ mo ẹ̀mí gígùn mo ìfọkànbalẹ̀ mo àlàáfíà pípé mo ohun gbogbo tá a fi ṣayé mo Jésù kó rè dà sílẹ̀ mo ó kó rè dà sílẹ̀ mo Ọlọ́run mi látóbi jù, gbogbo ayé ń pè ọ́ ní bàbá. Àtóbi jù ní Ọlọ́run mi, gbogbo ayé ń pè ọ́ ní bàbá. Ṣé báyìí? Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́ẹ́fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run gígìdì, Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀, Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́ẹ́fẹ́, Ọlọ́run gbòrògbò, Ọlọ́run gígìdì, Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀. Jésù pa mí bí ọtí, Jésù ṣáàpù. Ọlọ́run mi látóbi jù gẹ̀gẹ̀, gbogbo ayé pè ọ́ ní bàbá. Àtóbi jù ní Ọlọ́run mi gẹ̀gẹ̀, ọmọ àlùlọ wọn jẹ́ ẹ̀sìn. Gbogbo ayé pè ọ́ ní bàbá. Àtóbi jù ní Ọlọ́run mi, gbogbo ayé yìn ọ́ lógo. Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́ẹ́fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run rẹ̀gbẹ̀dẹ̀, Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀, Ọlọ́run gbàǹgbà, Ọlọ́run fẹ́ẹ́fẹ́, Ọlọ́run gbòrògbòdò, Ọlọ́run rẹ̀gbẹ̀dẹ̀, Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀. Ọlọ́run máa ṣeré jọ̀rọ̀jọ̀rọ̀ fẹ́mi àti lọ́dún yìí. Gbogbo àwọn nǹkan táwa gan ti fọkàn sí ti pẹ́ láti rò pé kò ní bọ́ sí, àkókò yìí ó máa bọ́ sí fẹ́mi àti. Gbogbo àwọn ìrètí ọjọ́ pípẹ́ Ọlọ́run máa mú ṣe lákòókò yìí. Gbogbo ìrètí èmi àti ẹ ti ń béèrè for years. Dájẹ́ tí mọ́kàn kún bẹ́ẹ̀ pé wò ó jẹ́ gbàkámú máa bá yí dẹ̀. Ọlọ́run máa ṣe fún mi lákòókò yìí. Sọ bẹ́ẹ̀ lákòókò lẹ́tì àní ìsinmi títẹ̀ Ọlọ́run máa ṣí ìwé ìrántí kọ èmi àti ẹ̀. Ó máa ṣúre ara ọ̀tọ̀ inú ayé wa. Orí ọkàn láwọn, orí àpèwáwò, orí àrímàlélọ́ àwòpadà sẹ́yìn, orí àfarò lọ́lọ́run máa ṣe fún èmi àti ẹ̀. Àwọn aṣọ́re bí ẹni èdìdì Ọlọ́run máa darí wọn sí èmi àti ẹ̀ lákòókò yìí. Ayé wa máa gba ìyípadà ọ̀tun, ayé wa máa lọ sí ìpele tó kàn, ibi gíga tọ́ta ní èmi àti òdìdé yìí a máa dé bẹ̀. Ètò bá ní kò ní ṣojú wọn máa ṣẹ̀yìn ẹ̀ lórúkọ Jésù, àmín.